Has announced that Nigeria has eliminated tariffs on 6,240 professionals. The Federal Ministry of Industry, Trade and Investment disclosed this via a document on the Nigeria-UAE Comprehensive Economic Partnership Agreement signed in January 2026. According to the ministry, the agreement will expand market access opportunities for Nigerian products, businesses and professionals into the UAE while facilitating investment flows, marking a major step in Nigeria's non-oil export drive and economic diversification agenda. The two countries signed the CEPA on January 13, 2026, following negotiations led by Minister of Industry, Trade and Investment, Dr. Jumoke Oduwole, with support from the Federal Ministry of Justice and the Nigeria Customs Service. Oduwole said the UAE Minister of Foreign Trade, Dr. Fahmi bin Ahmed Al-Ghazali, signed the agreement in the presence of the President of the Federal Republic of Nigeria, Bola Tinubu, and the President of the UAE, Sheikh Mohammed bin Zayed Al Nahyan. The World Health Organization, WHO, has called on governments to significantly increase taxes on sugary drinks and alcohol to save lives. WHO warns that beverages like sugary drinks and alcohol are too accessible and cost too little in most of the world, helping fuel obesity, diabetes, cancer, and injury. WHO Director General Dr. Tedros Ghebreyesus told journalists that health taxes have been shown to reduce consumption of these harmful products, helping to prevent disease and reduce the burden on health systems. He noted that they also generate an income stream that governments can use to invest in health, education, and social protection, adding that increasing taxes on harmful beverages leads to fewer people consuming them. The Nigerian Police Force, NPF, says it has information about the U.S. strikes against terrorists in Sokoto, but won't be releasing such details to the public. This is according to the spokesman of the NPF, Benjamin Hundeyin, who spoke on a television interview. Hundeyin said the police engage a lot in intelligence gathering, not just intelligence sharing. He added that the operation involved cooperation with other agencies but should be addressed by defense authorities. The comments followed United States airstrikes carried out in Sokoto State on December 25, 2025. The U.S. Department of Defense said multiple ISIS terrorists were killed in the strikes, which it said were conducted at the request of the Nigerian government. In the meantime, residents of communities in the eastern part of Sokoto State, especially Tidibale, a small agrarian community in Isa local government area, have started fleeing in large numbers following fresh threats and warnings issued by bandits kingpin Bello Turji. Residents said the threats delivered after months of relative silence from the bandits kingpin has triggered fresh panic, forcing families to abandon their homes and farmlands. Local accounts suggest that Turji is attempting to reassert relevance and recognition after a pause in his activities, warning that dire consequences for Tidibale and nearby settlements that have not aligned with him. In contrast, several communities in Shinkafi local government area of Zamfara State, including Shinkafi Town, Katuru, Jengeru, and Kanwa, are reported to have entered into a truce with Turji. Under the arrangement, the villagers reportedly pledged not to confront or report his activities, a decision residents described as a survival strategy rather than consent. The increasing number of out-of-school children engaged in street begging is emerging as a major social concern in the Oyo State capital. What was once an occasional sight has now become widespread, raising serious questions about child welfare, access to education, and public safety.
Our reporter Gbemisola Adebayo examines the growing menace and efforts to address it. Our report. This is Taye, a JSS1 student in a public secondary school in Oyo State. On this sunny afternoon, he is on the streets in search of food. According to him, his parents live in Lagos while he stays with his grandmother. After returning from school to an empty kitchen, Taye says hunger pushed him to beg for alms. What's Eko? Eko? What finding for so from busy road intersections to marketplaces and motor parks, children stretching out their hands for alms have become a common sight. Many of those children who should be in classrooms are instead exposed to the harsh realities of street life begging under the sun, risking road accidents and becoming vulnerable to abuse and exploitation. Our human rights lawyer and child rights advocate, Mrs. Emilia Folajuwon Banjo, attributes the trend to poverty, parental neglect, insecurity, and limited access to quality education. She stresses the need for deliberate government action, particularly in gender-responsive policies, education funding, and effective budgeting to address what she describes as a ticking time bomb. That if our schools are standard enough, interesting enough, the teachers are up to speed on how to make education interesting for the children, the government budgets enough and spend according to what is budgeted for education, and the budget is gender responsive, is gender sensitive, I want to believe that there will be an end to the gross situation of out-of-school children in our community. Other stakeholders warn that the growing phenomenon not only endangers the lives and future of those children, but also poses a wider social and security challenges. The chairman of the Rapid Response Team, Ministry of Women Affairs and Social Inclusion, Mr. Marcus Williams, who spoke, highlights measures being taken by the Oyo State government to curb the menace and protect vulnerable children. He noted that the government is working on a robust, holistic stakeholder engagement plan, which will involve relevant MDAs and local community groups to address the issue of the out-of-school children on streets. To the Office of the Honorable Commissioner, mop up majority of this category of vulnerable population we're talking about. And the next thing you know is they are back there. If you go to this region, the barrack or so, that axis that goes to the Sabo, they used to be there. But the state government, through the support of the Ministry of the Honorable Commissioner, moved all of them to Monia. But I can beat my chest for free to tell you that they are all back into town. They are back into town. So we've done pockets of rescue, removal from the street. And their parents will come crying that they want their children back to the outer community there. He noted that the government is working on a robust, holistic stakeholder engagement plan which will involve relevant MDAs and local community groups to address the issue. Observers further caution that without consistent policies and coordinated action, the future of many of those children and the society remain at risk. Gbemisola Adebayo, BCOS News. You can watch us on GoTV channel 134 and on StarTimes channel 113. Now, before I go, Nigeria belongs to us all. Do everything possible to make her great. That ends the midday news. Thank you for watching. Good afternoon.
the door, Nonso Izuna. Fine. I will fight you with the last drop of my blood. And that remains the one and only true woman in life. And there's nothing anybody can do about it. Over my dead body. So, you are the devil they have sent to make me lose my job, Abby. We built this house. I put in every penny of mine and my sweat. That's a ring. I am married to her. Do you know that goods and services being produced in the country are world class? Do you also know that goods and services being offered are cheaper when compared with foreign products without compromising standards? Why therefore do you condemn and devalue homemade goods to the advantage of foreign manufacturers? Let's change our attitude. Patronize homemade goods and improve our foreign earnings. Let us boost internally generated revenue for the nation and the pace-setter state. Let's take pride in our own goods and services. Together, we can promote made in Nigerian goods. This message is powered by BCOS. The other requesting for tickets and it's going wild. Yes! Now you resemble your father. In that case, I want a special order. For Gen Z Papa. Ẹ káàsán, a kú àtàárọ̀, ìròyìn Ọjọ́kanri la mú wá fún yín. Ayọ̀rìndé Ọlágòkè lóníròyìn yín. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti kéde yíyọ owó orí ọjà lórí àwọn nǹkan tí ó lé ní 6,000 èyí tí wọ́n kó wọlé yìí wá láti orílẹ̀-èdè UAE. Bákan náà nílẹ̀ UAE náà ti yọ owó orí ọjà lórí àwọn nǹkan tí à ń kó lọ sílẹ̀ ọ̀hún láti ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n lé ní 7,000 gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ tuntun láti lè jẹ́ kí ètò káràkátà kó tó gbèrú sí fún àwọn ọmọ ilẹ̀ yìí. Iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sí ọ̀rọ̀ iléeṣẹ́ ńláńlá, ètò káràkátà àti okòwò ló sọ̀rọ̀ ìdí mímọ̀ nínú àtẹ̀jáde kan tí wọ́n fi síta lórí ètò àjọṣepọ̀ àti àdéhùn lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé èyí tí wọ́n tọwọ́ bọ̀ nínú oṣù kìíní ọdún yìí. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ààrẹ ṣe wí, àdéhùn náà yóò ṣílẹ̀kùn ọ̀pọ̀lọpọ̀ àǹfààní fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọjà tá à ń tà káàkiri àgbáyé. Orílẹ̀-èdè méjèèjì tọwọ́ bọ̀wé àdéhùn náà ní ọjọ́ 13 oṣù kìíní ọdún yìí lẹ́yìn ìdúnàdúrà
láàrin mínísítà fọ̀rọ̀ iléeṣẹ́ ńláńlá káràkátà àti okòwò lórílẹ̀‐èdè nàìjíríà ọ̀mọ̀wé jùmọ̀kẹ́ òdúwọlé pẹ̀lú àtìlẹ́yìn iléeṣẹ́ ìjọba tó ń rí ṣètò ìdájọ́ àti àjọ aṣọ́bodè lórílẹ̀‐èdè nàìjíríà pẹ̀lú mínísítà fọ̀rọ̀ ilẹ̀ òkèrè nílẹ̀ UAE ọ̀mọ̀wé tani bono ahmed wọ́n tọwọ́ bọ̀wé àdéhùn náà níṣojú ààrẹ ilẹ̀ yìí ààrẹ bọ́lá tinubu àti ààrẹ orílẹ̀‐èdè UAE sheikh mahmood bin said. àjọ elétò ìlera lágbàáyé ti ké sí àwọn ìjọba láti ṣàfikún owó orí àwọn nǹkan mímu ẹlẹ́rìndòdò tó fi mọ́ àwọn ọtí líle láti lè jẹ́ kí wọ́n dáàbò bo ẹ̀mí àwọn èèyàn. àjọ náà kìlọ̀ pé àwọn kan ẹlẹ́rìndòdò àti ọtí líle náà làwọn èèyàn lè rírà lárọ̀ọ́wọ́tó tí owó wọn ò sì gara. èyí ló sì fà á tí àwọn èèyàn bí ṣe ń sanra àsanjù bákan náà tí wọ́n sì tún ní àìsàn jẹjẹrẹ àti àìsàn àtọ̀gbẹ tó fi mọ́ àwọn àrùn míì. adarí àgbà fún àjọ WHO Dr. Tedros ló sọ̀rọ̀ yìí fún àwọn oníròyìn lọ́jọ́ ṣẹ́gun pé bí owó tí wọ́n ṣe ń ra nǹkan bá gbẹnu sókè díẹ̀ yóò ṣèrànwọ́ láti mú àdínkù bá àwọn àìsàn náà àti àjàgà tí ń bẹ lọ́rùn ètò ìlera káàkiri àgbáyé. ó tún wòye pé yóò tún jẹ́ ọ̀nà kan láti máa pa owó wọlé fún ìjọba tí wọ́n sì lo owó ọ̀hún lórí àwọn ètò ìlera ètò ẹ̀kọ́ àti àwọn nǹkan míì láti pèsè amáyédẹrùn fáwọn aráàlú. bí owó orí àwọn nǹkan mímu ọ̀hún bá lè gbẹnu sókè yóò jẹ́ kí àwọn èèyàn tí ó máa mú kí wọ́n dínkù jọjọ tí ó sì mú kí àwọn àìsàn náà kí wọ́n wálẹ̀. iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí ti jẹ́ kí ó di mọ̀ pé gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ìkọlù tí ilẹ̀ Amẹ́ríkà ṣe sí ibùba àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Sokoto làwọn níròyìn rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ṣùgbọ́n àwọn ò ní fi síta fáwọn èèyàn láti rí. agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí ọ̀gbẹ́ni Benjamin Hundeyi ló sọ̀rọ̀ yìí di mímọ̀ lásìkò tó ń kópa lórí ètò iléeṣẹ́ tẹlifíṣàn kan. ọ̀gbẹ́ni Hundeyi ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá ṣàkójọpọ̀ àwọn kan náà ṣùgbọ́n tí kì í ṣe ojúṣe rẹ̀ láti tàn án káàkiri orílẹ̀-èdè yìí. ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé iṣẹ́ náà jẹ́ àjọṣepọ̀ pẹ̀lú àjọ mìíràn tó ń rí sí ọ̀rọ̀ ètò ààbò tó sì jẹ́ pé àwọn aláṣẹ ní iléeṣẹ́ ètò ààbò nìkan ló látọ̀ láti sọ̀rọ̀ nípa rẹ̀. ọ̀rọ̀ rẹ̀ yìí ló jẹ́ jáde lẹ́yìn tí ilẹ̀ Amẹ́ríkà kọlù bùbá àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Sokoto lọ́jọ́ 15 oṣù kejìlá ọdún 2025. iléeṣẹ́ ètò ààbò nílẹ̀ Amẹ́ríkà ṣàlàyé pé ikọ̀ agbésùmọ̀mí ISIS làwọn kọlù ibùba wọn tí àwọn sì gbẹ̀mí wọn pẹ̀lú àjọṣepọ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. àwọn olùgbé àwọn agbègbè tó wà lápá ìlà oòrùn ìpínlẹ̀ Sokoto pàápàá jùlọ àwọn èèyàn tó wà ní agbègbè tìdíbalẹ̀ abúlé kékeré kan tó wà níjọba ìbílẹ̀ Isa ní ìpínlẹ̀ Sokoto ti bẹ̀rẹ̀ sí ní sá kúrò lágbègbè náà nítorí ìdúnmọ̀húrúmọ́ni èyí tí ògbóǹtarìgì gbajúgbajà jàǹdùkú agbébọn ní Bello Turji ń dún máwọn èèyàn tó wà ní agbègbè ọ̀hún. àwọn èèyàn náà sọ pé wàhálà náà tún bẹ́ sílẹ̀ lẹ́yìn oṣù díẹ̀ tí àwọn ò gbọ́ nǹkan kan mọ́ láti ọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí náà. èyí ló sì mú kí ẹ̀rù máa bà wọ́n tí ó sì mú kí àwọn èèyàn náà máa fi ilé àti oko wọn sílẹ̀ sá lọ síbòmíì. èrò ọkàn àwọn ará àdúgbò náà ni pé Turji fẹ́ sọ ara rẹ̀ di ẹrù jẹjẹ sọ́rùn àwọn ará tìdíbalẹ̀ àti pé torí pé àwọn ò bá fọwọ́sowọ́pọ̀ lórí ìwà àbàjẹ́ rẹ̀. nínú ìròyìn mìíràn ẹ̀wẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn olùgbé níjọba ìbílẹ̀ Shinkafi ti rí àwọn aráàlú Shinkafi Kanturu Jangeru àti Kanwa ní ìròyìn gbé pé wọ́n ti gbà fún Turji lábẹ́ àdéhùn tí wọ́n jọ tọwọ́ bọ̀ náà. ìròyìn jẹ́ kí ó di mímọ̀ pé àwọn ará abúlé náà ṣèlérí láti má ṣe kojú Turji tàbí fi ẹjọ́ rẹ̀ sùn. ìpinnu àwọn èèyàn náà ni kí ó lè jẹ́ kí àwọn gbádùn láti máa ṣiṣẹ́ àwọn lọ. olójú lámì ìtọ́kan nípa ìṣẹ̀lẹ̀ gbébọn àti àwọn ajínigbé ní apá ìlà oòrùn ìpínlẹ̀ Sokoto Altin Genjaya sọ pé ìgbésẹ̀ náà ti mú kí ẹ̀rù wà lẹ́kùn ọ̀hún pẹ̀lú àfikún pé Turji ti kojú àwọn iṣẹ́ bí rẹ̀ lọ sí ìjọba ìbílẹ̀ Isa Sabonbirni Goroyo Uruno àti ìjọba ìbílẹ̀ Raba tí gbogbo wọn sì ti di ní àdéhùn láti jọ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú rẹ̀. bí iye àwọn ọmọ tó yẹ kán wà nílé ẹ̀kọ́ lórílẹ̀‐èdè yìí àmọ́ tí wọn ò sí nílé ẹ̀kọ́ ṣe ń gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ sí i ló ti mú kí àwọn èèyàn mọ́ sọ̀rọ̀ lórí rẹ̀ pàápàá jùlọ àwọn èèyàn tó ń gbé nílùú Ìbàdàn kó rojú sí ìgbésẹ̀ ọ̀hún tí ṣe olólùpínlẹ̀ Ọ̀yọ́. ohun tó jẹ́ wípé lọ́kọ̀ọ̀kan là rírúfẹ́ àwọn ọmọ yìí lójú pópó tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá ti di nǹkan tí wọ́n ń pọ̀ sí lásìkò yìí báyìí. bákan náà kí mú kí àwọn èèyàn máa kọminú lórí àwọn nǹkan tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún lè dá sílẹ̀ láàrin ìlú. akọ̀rin iléeṣẹ́ wa Gbémisọ́lá Adébáyọ̀ ṣàgbéyẹ̀wò bí ìṣẹ̀lẹ̀ yìí ṣe ń gògò sí àti àyàn láti wo ojútùú sí ìṣòro náà. ohun tó kù rèé lẹ́nu Adébùkọ́lá Akíntadé.
táyélẹ̀ ń wò yìí ó wà nílé ẹ̀kọ́ girama kékeré JSS 1 ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́sàn-án gangan ó ń rìn gbèrègbèrè káàkiri òpópónà láti wá oúnjẹ tí ó jẹ gẹ́gẹ́ bó ṣe wí Èkó làwọn òbí rẹ̀ ń gbé nígbà tó ń gbé lọ́dọ̀ ìyá àgbà lẹ́yìn tó bá dé láti ilé ẹ̀kọ́ sí ilé ìdáná tó ṣòfò tí ò sóúnjẹ ń bẹ̀ ó ní ebi máa ń tì jáde láti lọ tọrọ owó. láti ilé Èkó wọ́n fún ẹni nǹkan tó wà jù sójoojúmọ́ bó ṣe máa wà lójú títì lélẹ̀. nǹkan tó jẹ ẹni fún wa. bẹ̀rẹ̀ láti àwọn ojú ọ̀nà tó ń rọ́ṣọ̀mù fún èrò lọ sí àwọn ọjà àti ibùdókọ̀ òun ló kún fún àwọn ọmọdé tí wọ́n ń tọrọ owó níbẹ̀ lójoojúmọ́. púpọ̀ nínú àwọn ọmọdé yìí tó yẹ kí wọ́n wà nílé ẹ̀kọ́ àmọ́ dípò bẹ́ẹ̀ ni wọ́n ṣíjú wọn sí àwọn òpópónà níbi tí wọ́n ti ń tọrọ owó nínú oòrùn èyí tó ń fi ẹ̀mí wọn sínú ewu ṣìṣe alábàápín nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ wọ́n wá di alárìnkiri ẹni tó kù díẹ̀ káàtó fún àti ẹni tí wọ́n rẹ́jẹ láwùjọ àjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni tó tún jẹ́ agbẹjọ́rò tó fọn rere ẹ̀tọ́ àwọn ọmọdé arábìnrin Emilia Fọlájúwọ̀nbánjọ tọ́pa ìṣẹ̀lẹ̀ ìmọ̀ ìṣẹ́ ohun òṣè láwùjọ àwọn òbí tí wọ́n pa ojúṣe wọn tì láì ṣe ètò ààbò tó mẹ́ẹ̀ àti àìláǹfààní sí ètò ẹ̀kọ́ tó yè kooro ó ṣàtẹnumọ́ ìdí tó fi yẹ kí ìjọba gbé ìgbésẹ̀ àké pàápàá lórí ìlànà ìṣèjọba tó kan akọ àti abo ṣíṣe onígbọ̀wọ́ ètò ẹ̀kọ́ àgbékalẹ̀ ètò òṣùná tó yẹ láti fi kojú ohun tó ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí àdó olóró tí wọ́n kẹ́ sílẹ̀ tí ó ń ka ọjọ́ àti àsìkò tí ó bùgbàmù. kọ́sẹ́rí ọmọ tí ò bá ní ilé tó ń gbé tó ń sùn tó bá ní iléèwé tó ń lọ tó jẹ́ pé níléèwé yẹn gan ó mọ̀ pé tóun bá lọ síléèwé òun á jẹun àárọ̀ tóun bá lọ síléèwé òun á rí ẹ̀kọ́ kọ́ irú àwọn ọmọ bẹ́ẹ̀ ó máa yá láti mú wọn kúrò lágbègbè ju àwọn ọmọ tó jẹ́ wípé kò tiẹ̀ sí ìrètí níbikíbi fún wọn. gbogbo àwọn ètò tá a dẹ̀ ń ṣe fún àwọn ọmọ lórí street mo fẹ́ encourage àwọn iléeṣẹ́ aládàáni àti ti ẹlẹ́sìn tí wọ́n ń ṣe wọ́n jẹ́ ká lọ máa ṣe nínú iléèwé so that táwọn ọmọ bá rí wípé níléèwé tí máa lọ sí iléèwé o mi ò kàn ní lọ kẹ́kọ̀ọ́ lásán mo máa tún jẹ àwọn àǹfààní míì tó pọ̀ wọ́n á lọ sí iléèwé. àwọn èèkàn mìíràn lágbo yìí ni wọ́n lágbo kìlọ̀ pé ìṣẹ̀lẹ̀ ń fi ẹ̀mí àwọn ọmọdé yìí sínú ewu àti pé ọjọ́ iwájú wọn ló ṣeé ṣe kó jẹ́ ìpèníjà fún àwùjọ wa àti ètò ààbò lórílẹ̀‐èdè yìí alága ikọ̀ tó ń dàn sí ìpè pàjáwìrì iléeṣẹ́ tó ń rí sọ́rọ̀ àwọn obìnrin àti ìdàgbàsókè àwùjọ nípìnlẹ̀ yìí ọ̀gbẹ́ni Marcus Williams mẹ́nu bà àwọn ọ̀nà tíjọba ń gbà láti dẹ́kun ọwọ́jà rẹ̀ àti láti dáàbò bo àwọn ọmọdé tó kù díẹ̀ káàtó fún láwùjọ wa ó yẹ pé ìjọba ń gbé ìgbésẹ̀ tó lágbára pẹ̀lú àwọn ikọ̀ tọ́rọ̀ náà gbèrú èyí tó lọ́wọ́ àwọn iléeṣẹ́ ìjọba nínú àti àwọn oníkọ̀chikọ̀ láwọn agbègbè tó mẹ́lẹ́sẹ̀ kúkú láti wo ojútùú sọ̀rọ̀ yìí àwọn òwòye ọ̀rọ̀ tó lọ láwùjọ wa ṣèkìlọ̀ pé bíjọba bá kùnà láti ṣàgbékalẹ̀ àwọn ìlànà tó dúró re lórí ẹ̀ kó sì gbé ìgbésẹ̀ tó gbópọn ọjọ́ ọ̀la àwọn ọmọdé yìí àti àwùjọ wa ló ń bẹ nínú ewu o. Adébùkọ́lá Akíntádé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. láti jẹ ìgbádùn àwọn ìròyìn tó ń jáde iléeṣẹ́ wa ẹ darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV níkànnì kẹrìnléláàdóje channel 134 tàbí lórí ẹ̀rọ StarTime níkànnì kẹtàléláàdọ́fà channel 113. ǹjẹ́ kí n tó máa lọ tí gbogbo wa ní orílẹ̀-èdè Nàìjíríà ìwọ náà kópa tirẹ̀ sí ìdàgbàsókè àti ìlọsíwájú ilẹ̀ yìí yóò jù wá ṣe o. ìrìn ọjọ́ kan rí fún tọ̀sán tó nídìí Yorùbá kò ní jù báyìí lọ ẹ ṣeun.